kí là ń wá o? Ìwà. Ìwà là ń wá o, ìwà. Ìwà là ń wá o, ìwà. Ẹni tí wàá bá sọnù lọ́wọ́ ẹ̀, ohun gbogbo ló máa sọnù lọ́wọ́ ẹ̀. Àrẹ̀mú òòṣà, o ò níwà olóhun gbogbo. Irọ́ ló pa. Gbogbo ohun yóò tó bá ní tí o bá ti pàdánù ìwà. Ọ̀rúnmìlà sọ̀wànù, ó ń wá wà káàkiri, kí wọ́n á tiẹ̀. Kí ni tiẹ̀ o? Tó ò níwà. Gbogbo ọmọ tó bá ti dọ́dọ̀ ẹ̀, ìwà ló fi ń lé wọn lọ. Gbogbo fẹ́ wọn ò ní páàsì, ò ní jèrè. Mo wà lọ́dọ̀ alẹ́ iṣẹ́, ìṣòro nípa ẹ. Ọmọ tó bá ti wá, tó bá jóbìnrin, yóò mẹ́yìn délẹ̀ ogun. Tó bá jọkùnrin, yóò mú nǹkan wá, ò rí gbọ́. Ẹni tó bá tún ṣe dáadáa, ó tún máa jìn lẹ́sẹ̀. Ìyẹn gangan ló máa sọ pé wà ò dá, ẹ tún máa ba yé ẹ̀ jẹ́. Ẹ ṣọ́ra o, ẹ ṣọ́ra o, ẹ ṣọ́ra o. Nítorí pé gbogbo wa la rónìí, kò sẹ́ni tó mọ̀la. Ọjọ́ kú wa ò mọ̀, àwọn ọjọ́ tá a kú. Àwọn ọjọ́ tá a lọ b'Olódùmarè. Ìyẹn làwọn Yorùbá máa ń sọ pé ẹ ṣe rere láyé o, ẹ ṣe rere o. Bẹ́ẹ̀ bá kọ̀ láti ṣe rere, bẹ́ẹ̀ bá débòde, ẹ ó rojọ́ o. Ẹ ṣe rere o, ẹ ṣe rere, ẹ ṣe rere o, ẹ ṣe rere. Bẹ́ẹ̀ bá kọ̀ láti ṣe rere, bẹ́ẹ̀ bá débòde, ẹ ó rojọ́ o. Ìwà lọba àwúre o.